ẹ lẹ́m̀bẹ̀ ohun gbogbo èèyàn níbikíbi tí ẹ ti ń gbọ́ mi nílé lóko lẹ́yìn òdi ní gbogbo àgbáńlá ayé mo kí ni orúkọ jésù kristi ti násárẹ́tì orúkọ mi kò yí padà tọ́pẹ́ alábí náà ni ẹsẹ̀ bíbélì wa òun ni a mú nínú ìwé róòmù orí kẹjọ ẹsẹ̀ ìkẹtàdínlógójì romans 8 verse 37 eléyìí tí ó kà báyìí wípé ṣùgbọ́n nínú gbogbo nǹkan wọ̀nyí àwájú ẹni tí ó ṣẹ́gun lọ nípa ẹni tó fẹ́ wa ṣùgbọ́n nínú gbogbo nǹkan wọ̀nyí àwájú ẹni tí ó ṣẹ́gun lọ nípa ẹni tí ó fẹ́ wa àjò aṣẹ́gun lọ nípa ẹni tí ó fẹ́ wa nínú gbogbo nǹkan wọ̀nyí ẹ̀ríkó ti kó gbogbo ẹ̀ papọ̀ nínú gbogbo nǹkan wọ̀nyí that is gbogbo nǹkan tí ìbàjẹ́ ogun ni èpè ni àfọ̀ṣe ọ̀tá ni àbìlò ọ̀tá ni ohunkóhun tí a wá ní ọlọ́run tí a kò rí nínú gbogbo nǹkan wọ̀nyí àti nínú tí ìwọ mọ̀ tó ń la kọjá àti nínú tí èmi mọ̀ tí mò ń la kọjá àti nínú tí aráalé rẹ mọ̀ àbí ohun tí àwọn ẹbí rẹ mọ̀ eléyìí tó jẹ́ nǹkan tí kì í ṣe ohun tó dára àwọn rúdurùdu fífì sókè àti fífì sílẹ̀ àwọn oníjàlánká tó yẹn àti nínú gbogbo nǹkan wọ̀nyí sẹ́ ṣó ti gbọ́ nínú gbogbo rẹ̀ pátápátá àjò aṣẹ́gun lọ nípa ẹni tí kíni nípa ẹni tó fẹ́ wa ó wàá gbàdúrà wàá sọ wípé ní orúkọ jésù nítorí pé mo jo aṣẹ́gun lọ ohunkóhun ẹnikẹ́ni ohunkóhun tí ìbàjẹ́ tó lè jẹ́ wàhálà fún mi tàbí tó jẹ́ ìjọ̀gbọ̀n tàbí tó jẹ́ ogun mo jù wọ́n lọ mo di aṣẹ́gun lónìí nípa ìfẹ́ ẹni tó fẹ́ mi nípa agbára ẹni tó fẹ́ mi mo di aṣẹ́gun lónìí ó yá bẹ̀rẹ̀ sí ní gbàdúrà lórúkọ jésù kristi mo di aṣẹ́gun kódà mo ju aṣẹ́gun lọ nípa ẹni tó fẹ́ mi mo ju aṣẹ́gun lọ nípa ẹni tó fẹ́ mi mo ju aṣẹ́gun lọ nípa ẹni tó fẹ́ mi nítorí ìdí èyí bí ènìyàn bá ti ju aṣẹ́gun lọ béèyàn bá ti ju aṣẹ́gun lọ tó ti ju ogun rẹ̀ lọ tó ti ju wàhálà rẹ̀ lọ tó ti ju ìjojúkọ rẹ̀ lọ kí tún wá ló tún kù. ayọ̀ ló kù mí kù ìbànújẹ́ ti sá lọ ayọ̀ mi ti dé mo pàṣẹ sínú ayé rẹ lórí lórúkọ jésù kristi ìbànújẹ́ rẹ sá lọ o ju aṣẹ́gun lọ nípa ìfẹ́ ẹni tó fẹ́ ọ lórúkọ jésù kristi o ju ogun lọ o ju wàhálà lọ o ju ìjọ̀gbọ́n lọ ojú èpè lọ ojú àìsàn lọ ojú àìrọ́mọbí lọ ojú àìrọ́kọfẹ́ lọ ojú àìríṣẹ́ lọ ohun gbogbo tí a wá ní ọlọ́run tí a kò rí ó ti jù wọ́n lọ nítorí pé ojú aṣẹ́gun lọ nípa ẹni tí ó fẹ́ ọ bẹ́ẹ̀ lórí lórúkọ jésù kristi olúwa wa àmì má sọ kinní kan fún yín pé kẹ́ ẹ máa jẹ́ kó máa di àdúrà sínú kó máa kún àwọn àdúrà yín tẹ́yìn náà bá ń gbà lórúkọ jésù kristi àdúrà wa ti gbà bẹ́ẹ̀ lórí o lórúkọ jésù kristi olúwa wa àmì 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 lórúkọ jésù kristi àmì torí àmì òun ni ìṣẹ̀dá àdúà àmì gangangan òun ni olódùmarè fúnra rẹ̀ àmì yẹn tó bá ti ń ṣe àmì tó bá ti ṣàmì tó bá ti pe orúkọ jésù ó tún máa ṣe padà tún pe àmì nítorí pé ọlọ́run ló ń jẹ́ bẹ́ẹ̀ òun lè máa ń pè òun lèèyàn ń pè sórí àdúà tàdúà fi ń dáhùn bẹ́ẹ̀ ni torí ìdí èyí kò ní jù báyìí lọ lórí ètò ẹjẹ́ ká gbàdúrà àti ọ̀sẹ̀ yìí ó tún di ní ọ̀sẹ̀ tó ń bọ̀ ní agbára ọlọ́run mo gbàdúrà yìí pé gbogbo àdúrà rẹ ó ti di gbígbà tó bá ní àtẹ̀jíṣẹ́ tàbí o ní ohun tí o fẹ́ kájọ gbàdúrà lé lórí tàbí ohun tá a fẹ́ kájọ sọ ránṣẹ́ sí wa lórí àtẹ̀jíṣẹ́ wa eléyìí tá à ń pè ní ẹjẹ́ ká gbàdúrà@gmail.com yóò dára fún ọ mo fẹ́ràn rẹ púpọ̀ o nílò jésù bó o bá tí ìfàyè fún jésù fi ayé rẹ fún o nìkan ní ọ̀nà òtítọ́ àti iye ó tún dìgbà kan náà lọ́sẹ̀ tó ń bọ̀ ká tún máa ríra mo fẹ́ràn rẹ ire o jésù fẹ́ ọ lọ́pọ̀lọpọ̀ tọ́pẹ́ alábí. ẹ máa gbàdúrà o ẹ máa.